Ṣẹ́gun. Ṣẹ́gun dìde jẹ́ ká gbàdúrà o. Honey, dìde jẹ́ ká gbàdúrà now. Oni dìde jẹ́ ká gbàdúrà o mọ̀ pé àdúrà ló pa Kristẹnu. Bible dẹ̀ sọ wípé we should pray without ceasing. Bible kan náà ló dẹ̀ tó sọ wípé ká má ṣe. Ó yá. Ó yá jẹ́ gbàdúrà. Oni mi ṣàlàyé ìbò ṣe máa ń ṣe. Ṣé ìwà wà lórí bẹ́ẹ̀dì wàá jókòó sórí bẹ́ẹ̀dì a máa gbàdúrà sọ́lọ́run. Wàá kúnlẹ̀ ní now. Bàbá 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 o bàbá ẹ ṣé o bàbá ẹ ṣé Olúwa ẹ ṣé o bàbá àwa dúpẹ́ bàbá ó yá nínú ògo ó yá nínú ògo Ṣẹ́gun kọrin ó yá nínú ògo ó yá nínú ògo ó yá nínú ògo ó yá nínú ògo ó dẹ̀ kọrin náà Ṣẹ́gun bàbá ò ìwọ ṣálá ó máa ṣe. In Jesus' name we have worship. Amen. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Olúwa dúpẹ́ aláyọ̀ àyìn lógo. Ọlọ́run Babalọ́lá Ọlọ́run Ọbádáre Ọlọ́run 1930. Ògbéni níjà kẹ́rù òbò níjà àdúró tọmọ níjọ́ ògúnlé. Olúwa wá sọ wípé ẹ ṣeun. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ pàápàá lórí ìdílé Olúwa ẹ gbà ọpẹ́ wa. Àmín. Lórúkọ Jésù Olúwa ẹ gbà yín wa. Àmín. Olúwa mo wá dúpẹ́ lórí ọmọ mi mo dúpẹ́ lórí Ṣẹ́gun. Olúwa mo dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ ń jẹ́ Ọlọ́run lórí ayé wa. Mo dúpẹ́ lórí ayé ọkọ mi mo dúpẹ́ lórí iṣẹ́ rẹ̀. Lórúkọ Jésù Olúwa ẹ gbà yín wa. Agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa mo wá fọkàn mi lé yín lọ́wọ́. Bàbá mo fi Ṣẹ́gun lé yín lọ́wọ́. Olúwa gbogbo àwọn ọmọ wóbè gbogbo àwọn ọmọ wóbè gbogbo àwọn ọmọ wóbè Olúwa bá mi gbẹ́sẹ̀ lé wọn lórúkọ Jésù ẹ̀mí mọ́ bá mi gbẹ́sẹ̀ lé wọn Olúwa gbogbo àwọn ọmọ táyé wọn ti lu lẹ́gbẹ̀ẹ́ táyé wọn ti pàrárá tí wọ́n fẹ́ kó bá ọkọ mi tí wọ́n fẹ́ ṣì lọ́nà ìrìn àjò wa lórúkọ Jésù Olúwa bá mi jó wọn níná iná ọ̀run ó yá máa jó wọn àrá ọ̀run ó yá máa sọ́pa wọn ó yá máa sọ́pa wọn ó yá máa sọ́pa wọn Holy Ghost fire Holy Ghost fire Holy Ghost fire Holy Ghost fire Olúwa ó yá máa sọ́pa wọn. Olúwa ẹ ṣé torí pé ẹ ti gbàdúrà ẹ ṣé torí pé ẹ ti gbọ́ àdúrà ẹ ṣé torí pé ẹ ti gbọ́ àdúrà ògo ni fún orúkọ yín Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Bọ́ Ṣẹ́gun Ṣẹ́gun Ṣẹ́gun. Ṣé fún mi kí ló tún dé báyìí? Mo ṣáà ti fi yàrá lẹ̀ fún ẹ. Olúwo orí mi. Ó ṣàmọ̀ pé mi ò lè sùn tó bá sílẹ̀ gbẹ mi. Ló wá sọ lédìlé àdúrà. Má bínú, má bínú. Ẹ̀yin bó kí ló dé tó máa ń ṣe báyìí náà? Kí ló dé gangan? Ṣẹ́gun torí ẹ̀ náà mo dẹ̀ ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí o. Mi lè wá jẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ tẹ̀rín kankan gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Kí ló fún ẹ ní impression pé anything like that can happen? Ṣé bí mo ṣe rí nígbà tó fẹ́ mi? Bọ́n náà wo bí mo ṣe rí? Mo ti lose shape. Come on, baby. There is nothing wrong with you. You are as beautiful as always. Ṣorí gbogbo àwọn changes tó ọkọ lára ẹ yẹn. It is expected fẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ. So kò sí nǹkan kan tó ṣe ẹ́. Biology lásán ni gbogbo yẹn o. Being fat is not a disease. Okay? Kò sí nǹkan kan tó ṣe ẹ́.
Either fat or slim, I still love you the way you are. And that can never change. I love you. Yeah, I some of that. Really? Some of that. No. I am not ready for baby number 2. Ha. Ṣé fún mi má ṣe lè fún mi. Ha. Ṣé fún mi ṣàánú mi torí Ọlọ́run. Ṣé fún mi.